pé àbínisáyé oríire ni ká lò lé ayé pẹ́ oríire màmá ni láti sọjọ́ ìbí oríire ni ọlọ́jọ́ ìbí òkú oríire. Pé àbínisáyé oríire ni ká lò lé ayé pẹ́ oríire màmá ni láti sọjọ́ ìbí oríire ni ọlọ́jọ́ ìbí òkú oríire. àpáta dé o àpáta pàrà ewì dé kánkánná tó kọ́ orin ewì èyí gbára tuntun yọ olú fún mi láyọ̀ àdùnní àdè má gbọ́ dídùn ẹnu tèmi tó mọ̀ wípé ọdọọdún ní lásán ológun ọdún òní yọ kámọ̀rọ̀ mobì lórí àtẹ òní lọ́dún rẹ abá ọdúpẹ́ abá ọjọ́ abá ọyọ̀ abá ọdúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tó dá ọ tí ò dá ọ̀dádá tó dá ọ sílé ayé fún mi láyọ̀ máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó mi létí wọ́n lé onínú rẹ̀ ó sì ní láárí ìwọ òkín bẹ́ẹ̀ nìkan jà gbogbo ayé pátá ló ń bá ṣe wọ́n ní jẹ́jẹ́ ló máa ń lọ wọ́n ní jẹ́jẹ́ ló máa ń ṣe ìyá olúwa tì mí lẹ́yìn máma dọ́lákọ̀ ìyá abáyọ̀ṣe ìyá àbùkún mi máa gbọ́ dídùn ẹnu mi tó mọ̀ wípé ọ̀tọ̀ ni kárí ni bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ni ká mọ̀ ni kárí ni kì í sì ṣẹgbẹ́ ká mọ̀ ni ẹni rí ni akíni àsìmọ́ bàjẹ́ lọ ẹni mọ̀ ni ní kíni délédélé ìwọ lọmọ ayétòrò èmi mo rí kí wúlé àbárẹ ìwọ lọmọ wà mú tí mo lúre odò oko ọmọ alápàkù bẹja gbọrọgbọrọ kì mo ṣùgbọ́n ẹ̀rà kì mo pẹ́ bí ọjà mọ̀ bá ọ̀tún ọmọ asùn sọ́lá ọmọ amírèké sàgbogbo odi èrè náà tètè jó kàn sí ìjòrògbò nímọ̀ bà lúlé ìyè rẹ ìwọ làwọn mojì sàn ọmọ atọrẹ mọ́gbèsù àrígbèsù lè rí ìjẹ́múre san ni lùgbùwò kékeré ugbó òmòrè àmọ̀kádùn mẹ́ta oníkan múmú péré aṣọ omidan nímọ̀bà ọmọ omi kan bí ìjẹ̀ kan mú lọ yá àti rọ̀nà òkè gèsè oníkan mú lọ yá àti rọ̀nà ọkùnrin ó kù kékeré kí mi dójú ọjà akọ̀bùtù ní jẹ́ lọ́pẹ̀ kan mú lóko lọ́ọ̀rọ̀ kẹ́kùté ìjẹ́rọ̀ ní sinmi lálẹ́ ó sọdún èyí wàá ṣèmí ìsílágbára lọ́wọ́ olúwa ọba lágbára lọ́wọ́ bàbá òkè ẹni tó bá ní kó o mọ́ sàmọ́dún ẹni tó bá ní kó o mọ́ pẹ̀láyé ẹ̀yà kàlà ni ó máa sì kú wọn olú fún mi láyọ̀ ayọ̀ ní tiẹ̀ lọ́jọ́ gbogbo nígbà gbogbo àti gbogbo àsìkò adùn báyìí ló máa rí lágbára lọ́wọ́ ọlọ́run ọba òní mọ̀kòrò òní bá wọn tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ òní rí kó ọmọ ìwọ fúnra lára rẹ gan òní báìsàn lògbà happy birthday to you oh and we all wish you long life and prosperity. pé àbínisáyé o oríire ńlá ní àtúpẹ́pẹ́pẹ́ láyé oríire ńlá ní pàtó sọjọ́ ìbí oríire ní ọlọ́jọ́ ìbí o òkú oríire yé. pé àbínisáyé